Ẹ káàbọ̀ padà lórí ìtẹ̀lé calculus náà la ṣì wà. Nínú àwọn ẹ̀kọ́ ṣáájú, a ṣàlàyé àwọn ẹ̀kọ́ ọlọ́kan-ò-jọ̀kan tí ó rọ̀ mọ́ limit of functions àtàwọn ọ̀nà tá a lè mọ gbà kojú wọn. Tá a bá gbàgbé, ẹ rí i pa níṣẹ́ mẹ́ta gbòógì la máa kọ́ lórí ìtẹ̀lé yìí o: limit of function, differentiation àti integration. Ní báyìí a máa wo agbami differentiation, máa ṣàlàyé àwọn ẹ̀kọ́ ọlọ́kan-ò-jọ̀kan tí ó rọ̀ mọ́. Ẹ mú gègé yẹn bá mi ká lọ. Níbi tá a dúró sí lórí ìtẹ̀lé calculus, òun náà ni pé mo ṣàlàyé pé iṣẹ́ mẹ́ta gbòógì òun la máa ṣe lórí calculus yìí o. So alákọ̀ọ́kọ́ òun náà ni limit of functions, eléyìí tẹ́ pé a bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Mo láàmú pẹ̀kẹ́lú differentiation, eléyìí tá a máa ṣe ní ọ̀sẹ̀ tòní. Á dẹ̀ mọ̀ ṣe kí ni o, integration náà pẹ̀lú ògo Ọlọ́run bá, kí Ọlọ́run bá kó fi ẹ̀mí wálẹ̀. Differentiation, torí àkókò kí n lè mú ní kánmọ́kánmọ́. Ẹ rí i pé tẹ́ bá gbàgbé, so ní inú àwọn iṣẹ́ tá a ti ṣe, òun náà ni kí ni o, gradient of function. Bẹ́ẹ̀ alágbára Ọlọ́run bá máa tún ṣe àwọn ẹ̀kọ́ mìíràn fún gradient of function dáadáa, bá ṣe lè mọ calculate gradient of function, bá ṣe lè mọ wá gradient of straight line tàbí gradient to the curve. Ẹ rí i pé tẹ́ bá gbàgbé, tí n bá ní general equation of line mi ms plus c, mo ti mọ̀ ipe mi yìí òun náà ni slope yẹn là ń pè ní kíni o, òun náà là ń pè ní gradient. Mo dẹ̀ mọ̀ pé c mi òun ni intercept. Ṣé ẹ pé tí n bá fẹ́ find the slope mi, òun náà ni change in y divided by change in x. Òun ni ó jẹ́ ká gbọ́ differentiation yìí dáadáa o. Ẹ rí i pé tí n bá ní Cartesian plane mi báyìí, y-axis, x-axis, àbí? Tí mo bá ní straight line, tẹ́ ẹ bá gbàgbé, ẹ rí i pé láti wá slope tàbí gradient straight line yìí, òun náà ni pé tí n bá ya triangle mi báyìí, tẹ́lẹ̀ jẹ́ right hand side, mo lélẹ̀ yìí ọmọ jẹ́ change in y mi, eléyìí ọmọ jẹ́ change in x mi. A ní m wa, òun náà ni change in y over change in x. Tí ó mọ jẹ́ y2 minus y1 divided by x2 minus x1. A sì ti mọ̀ pé gradient line wa constant ni ó mọ̀ fún wa níbi yòówù tá a bá rí ká ti mú. Bóyá tí n bá mú níbí báyìí, nǹkan kan náà ni màá máa get. So tí n bá mú láàrin yìí, mo ká pé bíbá yìí ni mo ti mú. Tàbí tí n bá tún mú níbí báyìí, tí n bá wá, nǹkan kan náà ni ó mọ̀ ṣe kí ni o, òun ni ó mọ̀ fún mi. Bó wá ní tó wáyé pé gradient curve ni mo fẹ́ wá ń kọ́. Ká pé mo ní parabola mi báyìí, so ti yé mi báwọn, mo á fẹ́ wá gradient point yìí. Ẹ rí i pé gradient point yìí bá jẹ́ bóyá ní a, òun ò ní mọ papọ̀ mọ́ tí ó bá jẹ́ ní b o. So ti yé báwọn, tí straight line ló ti lè jẹ́ pa lè ṣe kí ni o, láti lè mọ ní bóyá bí constant tí ó mọ jẹ́ gradient wa. A dẹ̀ mọ̀ pé kò rọrùn láti wá gradient bí báyìí, n tá lè fi ṣe lọ́nà tó yá, òun náà ni kí n mọ ṣe kí ni o, kí n ya tangent mi sí. Ẹ mọ́ gbàgbé, ṣe pé tangent òun náà ni straight line tó yẹ kó ṣe kí ni o, tó gbára curve wa kọjá. Ajá sí pé tí n bá ń wá tangent sí point yóò mọ dọ́gba pẹ̀lú gradient sí curve yẹn. A dẹ̀ ti sọ wá pé kí ni, kódà tí n bá ní bí báyìí yóò mọ yàtọ̀ sí tí ó mọ wà bí báyìí náà. Mo bó ti yá báwọn, ọ̀nà àkọ́kọ́ tá a lè gbà máa wá gradient to that curve nìyẹn, gradient point sí curve kan. Ọ̀nà kejì òun náà ni pé kí ni o, ká lo chord method. Gẹ́gẹ́ bí àpèjúwe, pé tí bá nínú nǹkan báyìí o, Cartesian plane mi lélẹ́yìí o, ká pé n bá ní graph y is equal to x squared, tẹ́lẹ̀ bá jẹ́ function mi á ti mọ̀ ipe y ó mọ jẹ́ function ní x, torí mo mọ̀ pé y mi bí báyìí dependent variable ni o. So ti yé mi báwọn, x mi dẹ̀ ṣe kí ni o, x mi jẹ́ independent variable. So ti yé báwọn, so x mi jẹ́ independent variable. A ti mọ̀ pé y wa yóò mọ gbára lé x. Ká pé nísìnyí tí bá ní y mi, mo ṣe sọ pé ó jẹ́ x square. Tí x mi bá jẹ́ 4, ajá sí pé y mi ó mọ jẹ́ 16. Yàgbé 4 raised power 2. 16, bó láti mọ̀ pé y jẹ́ 16 torí pé x jẹ́ 4. Torí ẹ̀ ni pé y depend lórí x.
a dẹ̀ sọ fún wa pé kò túmọ̀ sí pé gbogbo ìgbà òun náà ni pé y wa nìkan ni ó mọ jẹ́ dependent variable àkàlà ṣe x mi náà lè jẹ́ dependent variable tó bá yẹ pé n bá kọ́ lọ́nà ìgbà tí ó bàjẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni sì ti bá ní x equal to y àbí f of y ajá sí pé y mi bíbá yìí òun ló ń depend lórí x tí n bá ń kọ́ x mi lágbọ́nrin y báyà bí x mi jẹ́ y squared mo bó ti yẹ bá ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbà y wa ni wọ́n mọ̀ jẹ́ dependent variable ká pé eléyìí wá jẹ́ x squared tí n bá ní point mi ń bíbá yìí ká pé mo ní point p so ti yẹ mi bá wọn ṣe ẹgbẹ́ ká pé point p yìí ká pé coordinate mi x ni ìyìn tó fi mú coordinate mi jẹ́ x tí mo dẹ̀ ní y mi pó jẹ́ x square kí ni y náà mọ̀ jẹ́ o x squared ẹ mọ́ gbàgbé tá a bá ní y coordinate wa a lè ní x coordinate tí a tún mọ̀ pé ní abscissa àti y coordinate so tẹ́ bá fẹ́ lo chord method ẹ jẹ́ n gbé wa padà so tẹ́ bá fẹ́ lo chord method fún àwọn arákùnrin òun náà ni pé máa ṣe kí ni o máa wá mú pọ́ìntì mìíràn tó jẹ́ q so ti yé báwọn tí bá mú pọ́ìntì mìíràn tó jẹ́ q ká pé nísìnyí báyìí láti bí báyìí lè jẹ́ x mo rò bó ti ń bá wọn tí bá tún ní pọ́ìntì mìíràn ní x axis mi bí báyìí ká pọ́ jẹ́ x plus h ajá sí pé láti bí báyìí tí n bá fà arákùnrin yìí wálẹ̀ ẹ jẹ́ n gbé sí bí báyìí dáadáa s plus h ajá sí pé coordinate mi báyìí ọmọ jẹ́ kí ni o s plus h ọ̀yà kí ni ó máa jẹ́ ní x ẹ mọ̀ pé a ti mọ̀ pé tá bá ti ní abscissa wa máa ní y axis náà mo ti mọ̀ pé y mi jẹ́ x squared ajá sí pé tí n bá ti rí x nsìn kí n gbé s plus h sí ilé ọmọ jẹ́ s plus h everything squared mo rò bó ti ń bá so tí n bá fẹ́ wá kọ́ọ̀dù yẹn ẹ pé tí n bá yà ṣe pé kọ́ọ̀dù kan rèé o so ti yé bá tí n bá wá kọ́ọ̀dù yẹn ẹ rí pé ó ti jọ straight line mi nìsín kọ́ọ̀dù pq yìí yóò mọ dọ́gba pẹ̀lú gradient kọ́ọ̀dù pq yóò mọ dọ́gba pẹ̀lú gradient p tó bá jẹ́ pé h mi bá ti ń súnmọ́ 0 ṣe ń pa ṣàlàyé limit lọ́sẹ̀ tó kọjá a ní limit òun náà ni pé kí ni o tó bá jẹ́ pé a mọ̀ in tí èsì function kan mọ̀ jẹ́ tá a bá gbé point kan sí bóyá tí èsì rẹ̀ ó mọ̀ jẹ́ ní point kan gẹ́gẹ́ bí àpèjúwe nísìn tí n bá ní f of s equal to s divided by s minus 1 ẹni pé tí x mi bá jẹ́ kí ni 1 mo lélẹ̀ yóò mọ̀ fún mi ní kí ni undefined nítòótọ́ ìmọ̀ in tí answer yẹn jẹ́ ní point 1 ṣùgbọ́n mo lè mọ̀ tí ó jẹ́ ní point tó súnmọ́ ṣe é pé òun náà ni ideal limit yẹn bí tá a ti rí nìyẹn so eléyìí náà nísìn náà ni pé kí ni o kò rọrùn fún wa láti mọ̀ in tí p yìí jẹ́ ṣùgbọ́n tí n bá mọ̀ in tí q jẹ́ tó ti yé mi báwọn ó ṣeé ṣe fún mi o so ayá pé tí n bá mọ̀ gradient pq nígbà yẹn pé òun ti jẹ́ straight line kọ́ọ̀dù ni o ní ìgbà tí q mi bá ti ń súnmọ́ p ẹ rí i pé h yìí náà òun náà ni àlékún tó bá ṣe ẹgbẹ́ x axis lélẹ́yìí kápẹ́lẹ́ yìí bá jẹ́ bí 1 gẹ́gẹ́ bí àpẹẹrẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yìí bá jẹ́ bí 5 ẹ rí i pé tí eléyìí bá ti ń súnmọ́ tí bá ti ń súnmọ́ tí bá ti ń súnmọ́ 1 ìtumọ̀ náà ni pé h mi ń ṣe kí ni o ó ń súnmọ́ 0 mo rò pé tí ń bá wọn so ìtumọ̀ náà ni pé h mi ń jẹ́ ń súnmọ́ 0 ajá sí pé tí h mi bá súnmọ́ 0 òun là ń pè ní limit as h tends to 0 báyìí ní tí mo sọ lélẹ̀ ẹ gbé lè náà nísìnyí báyìí tí máa fẹ́ wá slope ẹ̀ báyìí ọ̀yà ẹ gbé slope mi ó tún mọ jẹ́ kí ni o slope change in y divided by change in x ṣe gbé y2 minus y1 over x2 minus x1 kí ni y2 mi bíbá yóò wá jẹ o ẹ gbé y2 mi bíbá yóò mọ jẹ́ kí ni o y1 eléyìí yóò mọ ṣe déédéé pẹ̀lú kí ni ẹ jẹ́ n lo gègé mi x2 x1 ajá sí pé ìtumọ̀ eléyìí náà ni pé kí ni x1 y1 x2 y2 kí lè léyìn ọmọ àjẹbà kí ni y2 mi s plus h everything squared minus kí ni y1 s squared divided by kí dẹ̀ ni x2 mi o x2 mi jẹ́ x plus h minus kí ni x1 mi x so tí wà so tí bá tí wọ́n wá limit ẹ̀ tí h bá ti ń súnmọ́ 0 òun náà ni pé tó bá jẹ́ pé q mi tí bá ti ń súnmọ́ p
a jẹ́ sí pé àlékún tó bá x yìí tó sọ di s plus h òun náà mọ jẹ́ 0 ṣe pé yóò mọ súnra kì tó bá ti ń súnra kì mọ́ bíbá yìí náà òun náà mọ jẹ́ 0 so la fi sọ pé yóò mọ jẹ́ kí ni o limit as h tends to 0 s plus h square minus x squared over s plus h minus x ẹ wá jẹ́ ká dúró sí bíbá yìí so ti bá tàbí tẹ́ bá fẹ́ ṣe síwájú sí pé ilé ọmọ jẹ́ kí ni x square plus 2xh tí n bá expand s plus h square minus x square over h mo rò bó ti bá dàdàngọ́ méjèèjì yóò gera wọn mo dẹ̀ ní limit as h tends to 0 so ti bá so yóò máa fún mi ní kí ni 2sh plus h squared over h limit as h tends to 0 ṣe hàn pé mo mọ̀ pé h mi common yóò máa jẹ 2s plus h divided by h ẹgbẹ́ àwọn méjèèjì gíra wọn ajá sí pé gradient mi yóò máa jẹ 2x so ti bá gradient mi yóò máa jẹ 2s wá rí gradient curve tá à ń wá yìí òun lá máa pè ní kíni o differentiation òun lá ń pè ní differentiation òun náà ni ó kọ mí tí wọ́n tún máa ń pè òun náà ní kíni o derivative kódà wọ́n tún lè pè ní kíni o differential coefficient òun gangan ni pé tó bá tún wà ní functional form ká pé f of x mi ló jẹ́ y function